Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ aṣíwájú nínú àwọn akẹgbẹ́ rẹ̀ nílẹ̀ Áfíríkà, tó sì jẹ́ ìlú tó ń sàn fún wàrà àti fún oyin, tó sì tún gba òmìnira ní 60 ọdún sẹ́yìn, tí ìpínlẹ̀ Èkó sì jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ìpínlẹ̀ 36 tó kó sínú. Ìpínlẹ̀ Èkó jẹ́ ìpínlẹ̀ tó fakọyọ nínú ètò ọrọ̀ ajé àti ọ̀rọ̀ káràkátà, kò sì ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé láti ìgbà tí ìjọba alágbádá ti bẹ̀rẹ̀ ní 20 ọdún sẹ́yìn, ìjọba ìpínlẹ̀ Èkó ti pérégedé, ó sì ti fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka nínú ètò ìdàgbàsókè òṣèlú, ọrọ̀ ajé, amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ ní ìjọba ìpínlẹ̀ Èkó fi ń tayọ nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé láti ìgbà tí ìjọba alágbádá ti bẹ̀rẹ̀ ní 20 ọdún sẹ́yìn, ìjọba ìpínlẹ̀ Èkó ti pérégedé, wọ́n sì ti fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka nínú ètò ìdàgbàsókè òṣèlú, ọrọ̀ ajé, amúlùúdùn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ ní ìjọba ìpínlẹ̀ Èkó fi ń tayọ nínú àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù, èyí tó mú kí sísan, gbígbà àti dídarí ètò owó orí rọrùn láti gbé kalẹ̀, èyí tó kún fún àkóyawọ́ àti iṣẹ́ ìrújú. Yorùbá bọ̀ wọ́n ní, bí egun ẹni bá jó orí, orí a máa yátọ́kùn. Èyí ló mú gbogbo olùgbé àti ọmọ ìlú Èkó máa dìbò fún ẹni tí wọ́n finúfíndọ̀ fún láì ní ìjẹni nípa tàbí ìjẹgàba lórí ẹni. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí, èyí ló mú kí ìjọba ìpínlẹ̀ Èkó fi ń jẹ́ kó yé gbogbo wa pé ó kù nìbọn rò, ká tún lọ mọ̀ dájú pé ìgbéga ìpínlẹ̀ Èkó àjùmọ̀ ṣe gbogbo wa ni o.